kó dalẹ̀ àdéhùn o èèyàn kì í jẹ́ lé kó dalẹ̀ Yorùbá o àdó àtọ̀ òkòwòsì. eléyà adùn ọ̀rẹ́ adùsòwò adùsòwò adùsàyẹ̀wò báyìí lọ́dọ̀ àdó àtọ̀. ọ̀yà òdòdó náà kò lórékè ọmọ aráyè ló lọ lẹ o àrídìí àríwọ̀ ṣúgà lílé ọ̀rá máa dùn àdè ṣúgà láti kò mú. omi lólè àdìbò iṣẹ́ bá kò ṣe ọmọ aráyè olùkọ́ rẹ kò ṣe o ibi àdùn ọ̀sán máa bẹ́ ọ. eku ọjà ilé yìí o ikú ìdúpẹ́ àrùn ìgbẹ́ ẹ̀dì o mẹ́kù náà. Kábíyèsí oníṣàṣà. Kábíyèsí. Bàbá àti tó lè débẹ̀ já. Sakiru Adebayo, ok. Ó fẹ́ jẹ oyè lẹ́nu, kí ló ń kó ìlú gẹ́gẹ́? Opeluwa Aare Onakakanfo. Wàjẹ́sọ́lá ọkùnrin abalẹ̀, àdójì àríwú, wàdúrà nílò, ilé tó yẹ rẹ̀, abalẹ̀ nínú rẹ̀, ọdún tó bá ń dẹ̀ máa gba ìlú. Wọ́n ti dá kọ̀ọ̀kan lọ́wọ́, orí oyè jagunjagun òun lè jẹ. Ẹ̀mọ́ àjò ìtàn, ó jẹ́ kó máa faṣọ mọ́ ẹlọ́nà olóyè òkè ń jà ọ́. Lóòótọ́ ni ogun ní àwọn ogun ní kì í sì jà tó ti yẹ àwọn ẹ̀lọ́wọ́. Ìlú ọ̀dọ̀ bẹ̀rẹ̀ jẹ́ àwọn ẹ̀lú àkàrà ìṣẹ̀lẹ̀ máa rẹ̀ láti gbà ìṣẹ̀lẹ̀. Ilẹ̀ tó yẹ rẹ̀ tó fi wà pé ó tó yẹ nípa ilé ìmọ̀ ẹ̀rọ ní ìgbòkòsò ọ̀wà ní ìdúyè tó kó dé ọ̀wà ní ìdúyè tó kó dé ṣàárẹ̀ ọ̀nà orúkọ àyà ọ̀nà orúkọ ọmọ ọmọ abalẹ̀ ó wá wá ìwá àlàáfíà àjẹjì ẹ̀ láríwá ìṣẹ̀lẹ̀.
Iṣẹ́ gọrọ̀hún àwòdùkè gọrọ̀hún àwòdùkó rárá wọn náà. Àwòdùkó rárá kọ́ mọ̀ sínú ìdísè pé dábọ́ ní adéjìbì dábọ́ lọ́rùn fún òdìgbàrà nìkan. Dábọ́ òun lèmi tí mo rò ètò wálé ayé orí ẹni orí oyè o orí ẹ máa máa gbó o wà á gbóyè ẹgbẹ́ orí òdùgbò ó gbé bọ́ọ̀lù ládéládé sọ àṣẹ ti lù ú káfíńsì tó ń ra. Ọ̀rọ̀ tó dà sọ lè jẹ́ kó máa rọ̀. Ní ẹ̀rú rọ̀. Oṣù jẹ́ ààrẹ ní nígbà rẹ̀. Ààrẹ ní wọ́n bá ààrẹ. Mábẹ̀tò, ìkọ́ tó bá wù yín ní tẹ̀lé fún àwọn ẹ̀rọ. Ẹ̀yin ẹni kan, ẹ má gbọ́ra ní ìkọ́ tó bá ti wù yín ní tẹ̀lé fún wọn. Ẹ bá bá rẹ̀ bí òrò sọ̀rọ̀. Gẹ́gẹ́ bá ààrẹ ṣe sọ, àwọn apá ààrẹ kọ́kọ́ rẹ̀ o. Àwọn ọ̀rẹ́ ààrẹ rèé. Gbogbo ẹni tó bá wà pẹ̀lú ààrẹ lè dúpá lóko àwáyé. Ajẹ́bó ṣẹ̀ṣẹ̀ lọ́yà. Ìgbà táà tí ìlú ní ẹ̀kọ́ fún àjọ wa. Àjẹ̀dù kọ́kọ́ lọ́run lẹ́nu pé ọlọ́run pé àwọn méjèèjì ga. Àti owó ẹ̀dú kù ẹ̀wà mílíọ̀nù. Inú mi dùn púpọ̀ lẹ́nu láti péjọ níbi oyè ìgbà. Lódodo kò mọ̀ wá. Wọ́n bí àkọlé tí ààrẹ ní fún ọba. Àtàwà bẹ́ẹ̀ ni o, àtàsí bẹ́ẹ̀ ni o. Ọ̀pọ̀lọpọ̀ ọjà ló yẹ káwọn bá máa jà fún wa, tó yẹ káàrẹ̀ ló jà fún wa. Oríṣiríṣi, pàápàá lórí ọ̀rọ̀ àwọn ọba ìlẹ́gà ọba, àwọn ọba tí ò lẹ́tọ̀ọ́, àwọn babaláwo, olóòṣà, wọ́n máa gbéra ọlọ́ba kiri. Àwọn kan kún lóyìnbó rẹpẹtẹ, táwọn ọmọ wọn táyà tẹ lè fèsì wọn, ààrẹ ló bá wà lójú kọ wọn bẹ́ẹ̀ ló jà kọ wọn tí àwọn náà bẹ́ẹ̀ ní ìgbésí. Irú ìwọ̀n bẹ́ẹ̀ wà lè máa ṣe nǹkan àwọn ẹgbẹ́ ìlú rẹ̀. Ó ti dọ̀rọ̀ yàn. Olójẹ́ ká máa bá yín kópa àfi ìjòyè tí ó bá jẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ wá. Ààrẹ náà ó tún bí ààrẹ náà pa ní àjọ ṣe papọ̀ ní. Ẹ má rí pé ààrẹ ò lẹ́nu bẹ́ẹ̀ àjọ ṣe ni o. Oyè tẹ́lẹ̀ jẹ́ ìṣòye lásán o. Oyè gidi lẹ́jẹ́ orí ibi táwọn bàbá ti jókòó sí. Wọ́n bá fi yàn joyè. Oyè tí recognize title ni. Ọ̀rọ̀ àwọn lè máa sọ pé oyè wọn náà jẹ́ oyè lẹ́jẹ́ o. Àwọn náà dẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Àmú bẹ́ẹ̀ níbi èyí. Gbogbo olóyè ààrẹ olóyè ìwádìí. Olóyè àwọn ọba ni. Àwọn aláṣẹ fi jẹ́. Ọ̀làdúnrún tó bá táwọn bá fi jẹ lẹ́yìn ẹ̀kú orí mi. Orí ẹ̀rọ Adebayo ìgbàlẹ̀ àti Dagunmọ́lú ní gbogbo ní bàbá rí o. Oyè lẹ́yìn òṣòye bá lọ sí sókè nìkiri. Owó òdìdé lẹ́nu ìgbà wọn. Àdúgbò gbàgbẹ́gbàgbẹ́ lásìkò ààrẹ ni o. Ọ̀dà àwọn ló bá fẹ́ rí wa fún. Ìṣègbè kákọ̀dà àwọn ọmọ OPC síta nìkan o. Lẹ́yìn ò lè gbé mọ́ connection wà bẹ́ẹ̀ lè ṣe fún wa. Owó wà bẹ́ẹ̀ lè fi ràn wọ́n lọ. Ibi kẹ́kọ̀ọ́ jóyè kẹlọ jókòó sílé kẹ máa lo oyè yẹn káàkiri. Rárá o. Kẹ́ ẹ fi ṣiṣẹ́ fún ààrẹ. Kẹ́ ẹ dẹ̀ fi ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá ni o. Lọ́wọ́ tó ti lọ́wọ́ rẹ̀ lọ́wọ́. Ẹ yọjú síbí ẹ yí kí ni ẹ ti. Ilé ìwé wà ní.